Àbí Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí olóyè Sunday Igboho ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún 1972 ní ìlú Ìgbòho ní agbègbè Òkè Ògùn tí ṣe Ọ̀yọ́ àtijọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí gbogbo ènìyàn sì mọ ìnagijẹ rẹ̀ sí Sunday Igboho látàrí ìlú tí a ti bí i. Bàbá tó bí Sunday Igboho ṣe àtìpó lọ sí ìlú Mọdákẹ́kẹ́ lẹ́bàá Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí Sunday Igboho ti bẹ̀rẹ̀ sí ní dàgbà. Sunday Igboho bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ níbi kí a máa tún àwọn ọ̀kadà èyí tí ó bá bàjẹ́ ṣe tí ó sì ṣe fún ọjọ́ pípẹ́, bẹ́ẹ̀ ló sì yí padà sí kí a máa bá ní ra ọkọ̀ ká tó máa bá ní tà á, tó sì pe àkọlé iléeṣẹ́ rẹ̀ ní Addison Business Concept. Sunday Igboho jẹ́ ẹni tí ìlú mọ̀ọ́ká látàrí ipa pàtàkì tó kó lásìkò rògbòdìyàn wàhálà ogun tó bẹ́ sílẹ̀ láàrin Ilé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ ní ọdún 1997 sí 1998 níbi tí ó ti jà fitafita láti dáàbò bo ìlú Mọdákẹ́kẹ́ àti agbègbè rẹ̀. Lẹ́yìn tí ogun Mọdákẹ́kẹ́ parí, olóyè Sunday Igboho fi agbègbè Mọdákẹ́kẹ́ sílẹ̀ tí ó sì ṣe àtìpó lọ sí ìlú Ìbàdàn níbi tí ó ti pàdé gómìnà àná Lam Adésínà Ládọjà látàrí ipa pàtàkì tó kó láti dáàbò bo bàbá àgbàlagbà kan ní ilé epo níbi tí wọ́n ti tò láti ra epo tí àwọn ẹ̀ṣọ́ gómìnà sì fi ọwọ́ ọlá dá bàbá ọ̀hún lójú, ṣùgbọ́n tí olóyè Sunday Igboho takú wọn lé sí wọn lọ́rùn pé òun ó gbìjà bàbá yìí tó sì dúró láti jà fún ẹ̀tọ́ bàbá náà. Gómìnà Ládọjà rí iṣẹ́ ribiribi tí olóyè Sunday Igboho ṣe tí ó sì ṣe àtúnṣe láti fún bàbá náà ní ẹ̀bùn gbà má bínú, tí ó sì tún kan sára sí olóyè Sunday Igboho látàrí ìgboyà àti ọmọ akin tó jẹ́, tó sì sọ fún un pé ó máa wù òun kí olóyè Sunday Igboho kí ó máa bá wọn ṣe iṣẹ́ tí Sunday Igboho náà sì ti ń retí irú àwọn àǹfààní báyìí látọjọ́ tipẹ́ tí ó sì yà hán àǹfààní náà láì fi falẹ̀. Olóyè Sunday Igboho ń ṣiṣẹ́ fún Ládọjà tí ó sì ń gbé ní ìlú Ìbàdàn fún ọjọ́ pípẹ́, bẹ́ẹ̀ ló tún máa ń ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ẹni tí ìyà bá ń jẹ tàbí tí àwọn ajúnilọ́ bá fẹ́ fi ọwọ́ ọlá gbá lójú. Olówó, ọba, olórí ìjọ àti aráàlú ló fẹ́ràn olóyè Sunday Igboho látàrí bí ó ṣe ń lo agbára tí ó ní nílànà tí Elédùmarè yọ́nú sí, tí kò sì sí ẹni tí ó bá ẹkún ò sí wàhálà dé inú ilé olóyè Sunday Igboho tí irú ẹni bẹ́ẹ̀ kò ní bá ẹ̀rín àti ayọ̀ jáde kúrò. Ó sì ti lọ sí oríṣiríṣi àwọn ìlú káàkiri àgbáyé, bẹ́ẹ̀ sì ni ó ti bá oríṣiríṣi àwọn ènìyàn tí ó lapa láwùjọ ṣe bíi ọba, olóṣèlú, olórin àti mẹ̀kúnnù, tí àwọn òṣèré orí ìtàgé sì ṣe eré àgbéléwò ní orúkọ rẹ̀ kí àwọn ènìyàn lè mọ irú ẹni tó jẹ́ àti ohun tí olóyè Sunday Igboho lè dá lára, tí wọ́n sì pe àkọlé eré náà ní Sunday Igboho. Wàhálà àwọn Fúlàní darandaran, ajínigbé àti agbénipa tó ń ṣẹlẹ̀ ní Ìgàngán, Ìbàràpá àti Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló mú kí òkìkí olóyè Sunday Igboho tún kàn káàkiri àgbáyé látàrí ipa ribiribi tó kó ní agbègbè náà láti dẹ́kun ìwà ọ̀bàyéjẹ́ èyí tí àwọn Fúlàní ń hù ní agbègbè náà, nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé àti aṣojú ìjọba ní àárín àwọn agbófinró eléyìí tí a mọ̀ sí Commissioner of Police sì kọ̀ láti dáàbò bo àwọn ará agbègbè náà lọ́wọ́ àwọn Fúlàní agbénipa. Àwọn ará ìlú náà sì pe olóyè Sunday Igboho láti ràn wọ́n lọ́wọ́
nítorí pé ọmọ agbègbè náà ni olóyè Sunday Igboho ṣe. Olóyè Sunday Igboho sì dìde ìrànlọ́wọ́ sí àwọn ará ìlú rẹ̀ torí pé àtọba àti ará ìlú ni wọ́n ké gbàjarè lọ bá pé kí ó ran àwọn lọ́wọ́ láti gba àwọn kúrò lọ́wọ́ ikú òjijì tí ó dédé ń pa ọmọdé tó ń pa àgbà ní agbègbè náà lọ́wọ́ àwọn Fúlàní darandaran. Olóyè Sunday Igboho sì ṣe àbẹ̀wò sí ìlú ìwọ̀ oòrùn Ìbàràpá, ìyẹn Ìbàràpá North, Ìgàngán àti ilé olórí àwọn Fúlàní apànìyàn agbénipa wọ̀nyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Saliu Abdulkadri, tí ó sì sọ fún Sẹ́ríkì Fúlàní pé kí ó mú àwọn Fúlàní ajínigbé àti apani wọ̀nyí síta kí ìjọba sì fi ọwọ́ òfin mú wọn. Ṣùgbọ́n tí èsùrú pàdíjà tó wà nílé ọdẹ tí àwọn ọmọ Sẹ́ríkì Fúlàní yìí sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ olóyè Sunday Igboho, ṣùgbọ́n tí orí kò yọ. Èyí ló mú kí Sunday Igboho fi ìbínú pa á láṣẹ pé òun ò fẹ́ rí Sẹ́ríkì àti àwọn ènìyàn rẹ̀ ní agbègbè náà mọ́, tó sì fún wọn ní gbèdéke ọjọ́ 7 pé bí ọjọ́ 7 bá pé òun padà bọ̀, ìpadà wá òun yóò sì ní ewu. Nígbà tí ọjọ́ 7 pé olóyè Sunday Igboho àti àwọn ọmọ ogun rẹ̀ gbéra láìwo ti ìbẹ̀rù àti ìjayà eléyìí tí gómìnà Ṣèyí Mákindé ti sọ sílẹ̀ wípé ẹnikẹ́ni kò ní àṣẹ lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà láti fún ẹnikẹ́ni ní gbèdéke àsìkò tí wọ́n gbọ́dọ̀ fi agbègbè wọn sílẹ̀, pé eléyìí sì lòdì sí òfin àti ìlànà tí à ń tẹ̀lé. Kété tí olóyè Sunday Igboho dé agbègbè náà láì fi ti ìbẹ̀rù ti olóṣèlú kankan tàbí ti ìjọba tàbí ti gómìnà ìpínlẹ̀ tàbí ti ọlọ́pàá ìpínlẹ̀ ṣe, ni tọmọdé tàgbà àti ọba àti ìjòyè ìlú náà tí inú wọn sì ń dùn tí wọ́n tú yàyà jáde láti pàdé olóyè Sunday Igboho àti àwọn ẹmẹ̀wà rẹ̀, tí wọ́n sì ń sọ wípé ẹni tí yóò gba àwọn kúrò lọ́wọ́ Fúlàní agbénipa yìí òun náà ni ó dé o, tí inú wọn sì ń dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀kọ́ òṣojúmọ́nù fún Sẹ́ríkì Fúlàní torí pé ó ti rò pé ìjọba wà lẹ́yìn òun, bẹ́ẹ̀ sì ni gómìnà ìpínlẹ̀ wà ní ẹ̀yìn òun pẹ̀lú, tó náà sì dúró pé kò sí ohunkóhun tí yóò ṣe òun o, ṣùgbọ́n tí èsùrú tó bẹ́yìn yọ fún un tí Sẹ́ríkì Fúlàní àti àwọn ènìyàn rẹ̀ sì na pápá bora láì dúró mú nǹkan kan rárá, tí agbègbè náà sì wà ní àlàáfíà látìgbà náà wá. Lẹ́yìn eléyìí, oríṣiríṣi awuyewuye ló gbòde pé ìjọba àpapọ̀ àti ìjọba ìbílẹ̀ fẹ́ fi ọwọ́ páńpẹ́ òfin gbé olóyè Sunday Igboho látàrí bí ó ṣe lé Fúlàní kúrò ní agbègbè náà, tí Sunday Igboho náà sì dá èsì padà pé kò sí ẹnikẹ́ni tí ó lè mú òun nítorí pé ẹ̀tọ́ òun ni òun jà fún láti dáàbò bo ìran òun, pé ṣùgbọ́n bí ìjọba bá gbìyànjú àti dán irú ẹ̀ wò pé lálà ó lu akutuku sọ eruku ó sọ lálá. Ọ̀gá àgbà aláàbò ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó yẹ kó mú Sunday Igboho níṣẹ́ ni ó pe ìpàdé àlàáfíà pẹ̀lú rẹ̀, tí ó sì sọ fún un pé òun fẹ́ kí ohunkóhun kó máa lọ ní ìrọwọ́rọsẹ̀, ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ láti rí wípé àwọn ọmọ Yorùbá kan lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní yìí tí wọ́n sì lọ jó ilé olóyè Sunday Igboho lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Olóyè Sunday Igboho jẹ́
alágbára ọkùnrin, ẹni tí ó lè pàṣẹ fún nǹkan ìjà ogun níbikíbi tí ogun bá ti bá lálejò. Èyí ló mú kí gbogbo ènìyàn fẹ́ràn ẹ̀ lọ́pọ̀lọpọ̀, tó sì mú kí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ti ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì ti ìlú Ìbàdàn béèrè ohun tí ó fi ń ṣe agbára lójú táyé. Olóyè Sunday Igboho dàbí àwọn akíkanjú ọmọkùnrin tí wọ́n ti jà fitafita fún ìran wọn àti fún ọjọ́ ọ̀la àwọn ẹ̀yà wọn. Àwọn bíi Isiaq Adaka Boro ti Niger Delta, Odumegu Ojukwu tó náà jà fún ìran Igbo ní ọdún 1967, Ken Saro-Wiwa èyí tí òun náà jà fitafita fún ìran Ògònì nígbà ayé rẹ̀, Dr. Frederick Fasehun àti Gani Adams ti OPC àti Nnamdi Kanu ti Biafra. Olóyè Sunday Igboho ja ìjà yìí láti pé kí ìran ọmọ Oòduà kó bọ́ kúrò lọ́wọ́ oko ẹrú àwọn Fúlàní agbénipa tí wọ́n ti wá sọ agbègbè ìran ilẹ̀ Oòduà di ibi tí wọ́n ti ń pa lọ́tún tí wọ́n ti ń pa lọ́sì láì fi ti ọwọ́ òfin ṣe, wípé òfin ò fàyè gbà kí àlejò kó máa wá da onílé láàmú. Èyí sì ni ipa ribiribi tí olóyè Sunday Igboho ti kó, tí ó sì ń pe gbogbo ọmọ Oòduà lápapọ̀ ní ilé àti lóko láti ti òun lẹ́yìn àti láti ṣe ìrànlọ́wọ́ fún òun, wípé kí wọ́n fi ọwọ́ pọ̀ kí àwọn kẹjọ ja ìjà yìí, nítorí wípé ìkan pawọ́pọ̀ ìkan mọ́lé, èrò parapọ̀ wọ́n mọ àgìyàn, àwọn oyin parapọ̀ wọ́n mọ afárá, tó sì pè fún ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ gbogbo ọmọ Oòduà lápapọ̀.